ẹnìkan lọ yàgbẹ́. jáde báyìí ń bọ̀ sọ̀rọ̀ ikọ̀ lọ bá wọn. inú gbó yìí nìsín inú rìsáàfù àyè nìsín àwọn bàbá wa ń dáko gbogbo bí tẹ́lẹ̀ ni o àwọn Fúlàní wọ́n lé wọn ń bẹ̀ wọ́n lé wọn gbogbo bí wọ́n ń sin màálù ló lọ rẹ́rẹ́rẹ́ inú gbó rìsáàfù ń bíbà ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ ń bíbà wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀ wọ́n gbàbẹ̀ wọ́n sọ bẹ̀dì lu wọn àwọn kọ́lé sínú gbó yìí kí lorúkọ tẹ wá ń bí báyìí ọ̀gbọ́n Yorùbá kò sí Yorùbá bòròró ni ẹ àbí. bòròró ni mana. o tún ṣe bòròró ni mana o tún bá bá a rí onídàá o tún ṣe bòròró ni mana mọ̀ n bọ̀ tó ń ṣe bòròró ni mana. dúkìní yẹrẹ. ẹ̀gún ni wọ́n kọ́ ẹ lára. wá mi du wèrè tó gbélé. bòròró ni ẹ. bòròró ni mana. bòròró Mali ni àbí ti Nàìjíríà. èmi kò sí Yorùbá. ọ sí Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. ní bá Nàìjíríà Yorùbá. ta ló gbọ́ Haúsá. amẹni sọgbọ wa ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. kò sí. farabalẹ̀ mọ gbọn farabalẹ̀ kò sí nǹkan tó fẹ́ sí ọ ẹ ti wà nínú gbóyè sí o tó. èmi bá Yorùbá kuma se ma bá Hausa. wọ kuma se bá Hausa. kana ji Hausa. o gba Hausa. ni sọ yín bá Nàìjíríà Yorùbá. o ló ń gba Hausa. kana ji Hausa. ina ji. kana ji. o ló ń gba Hausa. ebi wọ gba Hausa tatata. ina sunanka. mama. Mohammed. mo ina sunanka. wọ́n ti fẹ́ mọ ọdún tán ti wà á bí tán ti lé àwọn bàbá agbó mi báyìí. ok ọwọrí àbá ni ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná kí n dé tèlé ní oní ní 19 àbí ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán nígbà bá wà àwọn ẹ̀ jáde tán gbogbo ẹ̀ la máa lékùn nùgbò. Abati rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀tàn tó gbónú gbó ìlànà fún àgbẹ̀dọ̀ nínú ìsáàfù yà àgbẹ̀dọ̀ lẹ́nu kan. Ẹ̀gbọ́n tó bá fẹ́ gbé ọmọ wa gbónú mi. Abati rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀tàn. wọ́n lè rígbò wá àtàkà Fúlàní ní òní tó ní lọ fún òní
Lè jáde. Ọmọ Lárúkù, àdìsá ọmọ Lárúkù, ẹkún ni, ẹkún ni o, onígbà ìlágbára Ọlọ́run, ẹ lọ rí ẹbọ rí, ojú òní tì í. Ọba mi lójijì ọbọ, kí ni wọ́n fi ṣàlejò àwọn èèyàn rẹ̀ ìwádìí sí? Ẹ jókòó. Ọ̀sán wá. Àwọn ìwọlé.